ilé náà ni Jósẹ́fù àti Súlè tí wọ́n. ọ̀rẹ́ ọ̀rọ̀ tá a sọ nípàdé àwọn landlord kò lè rí bẹ́ẹ̀ o. ìwọ náà wò bẹ́ẹ̀ mo kọ̀ dákẹ́ mo wọ́n rán ni. àwọn ọmọ kéékèèké landlord wọ́n á máa fọwọ́ lálẹ̀ fún wa ládùúgbò yìí. fi wọ́n lẹ̀ tí o rí mo kàn wò pé ibi tí àjẹlára mo ṣì ń wò má bàa pariwo wọ́n ti sọ tiwọn bẹ́ẹ̀ yẹn ìwọ fi máa ti wọ́n lẹ̀ èmi nìkan tó fún wọn má tẹ̀ dá sí fi wọ́n lẹ̀ fún mi. mo ti dákẹ́. fi wọ́n lẹ̀ fún mi. èyí la rí wí èyí la rí sọ sí ẹgbà mi o àbíyamọ mo ṣí ilé gbà èyí la rí wí èyí la rí sọ sí ẹgbà mi o àbíyamọ. wọ́n bí kí lára àwọn tó ń gbé mi náà lélẹ̀. ara àwọn tí ọlọ́mọ tì sí agbádá mi mọ̀ nù. àti tẹ́nàtì ní ẹlòdì ẹ̀kọ́ yẹ́lòdì àlódò lè kí àwọn aláàlọ́dù ẹ. láńlọ́ọ̀dù bákan tẹ̀ tó pé láńlọ́ọ̀dù mi ò gbádùn kò bẹ́ẹ̀ kẹ́yìn náà lọ́pọlọ lórí. ìyẹn èmi náà. ẹ má bínú o bàbá láńlọ́ọ̀dù tó bá dàbí èbú tó bó ṣe ń bọ̀ bó kí ni o. àwọn tẹ́nàtì ń bàjẹ́ o ṣé wọ́n ṣe ń bá o dẹ̀ máa gbé bẹ́lẹ̀. ṣé o mọ nǹkan tí wọ́n ń pè ní landlord ni. ọlọ́run kéékèèké. ọlọ́run kéékèèké orí ilẹ̀ ní landlord. ẹ má bínú ọlọ́run kéékèèké. bó o ti gọ̀ sí mi mọ́gọ̀ sọ́rẹ́ mi o ọ̀rẹ́ mi ò dá o mọ́gọ̀ sọ́rẹ́ mi o. mi ò tẹ̀ gbádùn tèmi láti fi gbádùn tèmi tí bá bá dán wèrè wò ẹ wo ẹ̀fọ́ tèmi wọ̀ mí èmi já wèrè o akọ̀jọ́jọ́ rẹ ni o ó mọ̀ pé wèrè lọ́rẹ́ tó ní o ó mọ̀ mí dáadáa pé ilé ò gbádùn ara o ẹ mọ̀ kọ́ tẹ́ ẹ ṣe o ẹja lẹ́gbẹ́ let me talk tí bá láàrin dáná dáadáa wò èmi yàtọ̀ ó lè kọjá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣé wọ́n yẹ kíyàn nìyẹn ayálégbé lásán lásán orí náà lọ dùn ẹ́ bó tiẹ̀ kí òun ṣé wàá kó kíyàn mi dáadáa ṣé ọmọ mi rí ni ó bàjẹ́ ló wù yẹn o. ọ̀rẹ́ mi mọ́ bínú o try o wọ́n lè bá àwọn pípì gbé o try o. àwọn tí wọ́n bá ti lé lé ọkọ tí wọ́n bá ti sáwá bá àwa láńlọ́ọ̀dù tá a bá ti gbà wọ́n sílé ohun tójú wa máa rí náà ló ń rí yìí wọ́n bínú. mo sọ bẹ́ẹ̀ náà torí kò lè wà ní ọkọ kó olúwa yẹn ṣáà máa lọ máa lọ. ẹ má bínú bàbá láńlọ́ọ̀dù. ṣáà máa lọ bẹ́ẹ̀. ọlọ́run kọ́ lè fún yín lẹ́yìn tí wàá ń bọ̀ lọ́la. olówó ìṣọ́nà àṣìlẹ̀ ló bò. àṣìkọ́lẹ̀ òyìnbí èyí la rí wí èyí la rí sọ sí ẹgbà mi o àbíyamọ mo ṣí ilé gbà èyí la rí wí èyí la rí sọ sí ẹgbà mi o àbíyamọ mo ṣí ilé gbà. ọdún wa lágídí ẹgbà mi o ẹ̀yin ará àdúgbò èyí la rí wí èyí la rí sọ sí ẹgbà mi o àbíyamọ.